Ṣé wọ́n ní bàbá ibikíbi tó bá ti ń gbọ́ wa? Bàbá rà tó kábíyèsí Elédùmarè, mo ní bàbá kan. Bàbá rà tó mo ní bàbá kan. Mo ní bàbá kan. Bàbá rà tó. Ayáyàyà, ayérayé, asúsára bàbúṣà. Okay, give me my book. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. The God of Zion is ever ready. The God of Zion is ever ready. I want us to appreciate God again for another time in His presence. If you are connected with us anywhere in the world, I want you to appreciate God for His goodness. I want you to appreciate God for what He did yesterday. Thank Him, thank Him, thank Him, thank Him. Blessed be His own holy name. His only holy name. His only holy name. Father, Lord, we bless you.
Niprado Ziprada Gala. Lord, we thank you. We thank you. We cannot do but to thank you for the miracles that happened yesterday. Thank you. Thank you. Thank you. Yorùbá sọ wípé tí èèyàn bá mọ oore àná kò lè rí mi gbà. Ó tá dẹ̀ tún fẹ́ gbà lónìí ó tún ju tàná lọ. Ọlọ́run a yìn yín o, a gbé yín ga o fún àwọn ẹ̀rí tó ti wọlé lọ́kan òjọ̀kan. Ògo mà ní fún orúkọ yín o. Ògo mà ní fún orúkọ yín o. Májẹ̀mú tó gbé ìpè ìró. Ọlọ́run ẹ ṣé o. Ọlọ́run bàbá mi Bàṣírù. Ọlọ́run bàbá olókọ̀rọ̀kú. Ọlọ́run bàbá Àkàndé ní Ẹdẹ. Ọlọ́run a yìn yín lógo. A ṣe yín lọ́ba ọba Rúzàkátà Yabadosha. Lord, we worship you. We exalt your name. Only you deserve our praise. Only you deserve our thanks. Thank you, blessed God. Thank you, blessed God. Thank you, blessed God. Thank you for what you have done. Thank you for what you will still do. Thank you for what you will not do. Blessed be thy name, O God. Lord, we worship you. We thank you for the word that came yesterday. We thank you for using us yesterday. Some barriers were broken yesterday. Some yokes were broken yesterday. Some people's healing was manifested on the spot. Father, we bless your name. Father, we bless your name. In Jesus' name we have prayed. In Jesus' name we have prayed. Brethren, I want to welcome you again. Tonight is another day. It's another time in the presence of the Lord. And I want you to take it very much importantly, because God is said to do something. Whatever that is pertaining to your health in this season, the Lord said He's going to settle you. He said He's going to give you rest on every side, and that includes your health. I pray for you today, whatever prayer point that is being released from this throne of grace, we pray in the name of Jesus Christ. As we release them, they will affect your life positively in the name of Jesus Christ. Amen. You will have your own testimony. Tonight we are going to be talking about the fruit of the womb. The fruit of the womb. The Lord is going to be using us miraculously. He said that nobody is permitted to be barren. If the tree cannot be barren, sir, the branch cannot be barren too. Yes, sir. Only if the tree cannot be barren, the tree has fruits, it has branches, it has the leaves and all that. The branches cannot be barren because the root, the source of himself is rooted in fruitfulness. The tree is made to be fruitful, to create fruit. He said we are the branches of Christ, and then we cannot be barren in any area of our life. And so I decree into your life, wherever you are listening to the sound of my voice, in the name of Jesus, ibikíbi tó bá wà, ohun tó sọ ẹ́ di àgàn, lórúkọ Jésù kó dòkú. Lórúkọ Jésù, ọmọ tó ń wá káàkiri yẹn, lórúkọ Jésù, Ọlọ́run gbélé ẹ lọ́wọ́. Ohun tó máa fún ẹ ní ẹ̀rín, ohun tó máa jẹ́ kó rí ẹ̀rín ayọ̀, lórúkọ Jésù, ó yẹ gbà á. Ohun tó máa fún ẹ ní ẹ̀rín, bàbá, ẹ ní oṣù yìí, oṣù ẹ̀rín ni. Lórúkọ Jésù, màmá tó ń gbọ́ yìí, lórúkọ Jésù Kristi, wà á rẹ́rìn. Àwọn májẹ̀mú kan wà tó máa ń ba ẹ̀rín jẹ́. Àwọn májẹ̀mú kan wà tó yẹ pé tẹ́ bá iṣẹ́ wọn ni láti ba ẹ̀rín tó fẹ́ rìn yẹn, wọ́n rẹ́dì láti gé ẹ̀rín yẹn dànù. Èmi dúró, mi ò dá dúró, mo dúró gẹ́ nínú àpáta ayérayé, ilẹ̀ mìíràn yíyanrìn ni. Ohun gbogbo tó fẹ́ sọ ẹ́ sínú ẹkún, lórúkọ Jésù kó dópin. You will testify. Amen. You will laugh this month. In Jesus' name we are praying. Amen. There's a decrease in ayé àwọn èèyàn yín. Ìránṣẹ́ yẹn sọ wípé agbára kan máa ń ba ẹ̀rí jẹ́. Zukala. Ìwọ náà lẹ́rìí, o gbé ẹ̀rí gangan ní orúkọ rẹ̀. Ipá kan ló sùn ẹ̀rí rẹ̀ mọ́lẹ̀. Ìránṣẹ́ yẹn lọ sójú ogun, àwọn ọmọ ìránṣẹ́ Dáfídì ni. Wọ́n ní bàbá ẹja à ń lọ sójú ogun, ó ní àbá ẹ mọ́ tẹ̀lé wa. Ó ní
ọmọ mi á tẹ̀lé yín ọmọ tó fẹ́ràn jù wọ́n jọ lọ sójú ogun yẹn ìgbà tó ń dójú ogun wọ́n kó ẹrú wọ́n ṣẹ́ ogun wọ́n ṣe ṣẹ́ ogun tó àmọ́ ẹ̀rí yẹn bàjẹ́ lọ́jọ́ yẹn agbára ba ẹ̀rí yẹn jẹ́ kí ló ba ẹ̀rí yẹn jẹ́ ọmọ Dáfídì tó bá wọn lọ sójú ogun ó bá ogun lọ ìránṣẹ́ wa dìde kò gbọ́ tẹ́lẹ̀ pé ọmọ ọba ti kú ó ní ẹ jẹ́ kí n lọ sọ fún ọba ńlẹ́ pé a ti ní ẹ̀rí olórí ogun yẹn wọ́n sọ pé kò sí ẹ̀rí fún ọba lónìí mọ́ ọmọ ọba ti ṣàìsí gbọ́ àṣẹ Ọlọ́run ní eléyìí o agbára tó ba ẹ̀rí jẹ́ mọ́ ìwọ náà lọ́wọ́ agbára tó sọ pé ẹ̀rí yẹn ò ní di alẹ́ agbára tó sọ ẹ̀rí rẹ̀ di ẹ̀rí àná agbára yẹn ó bàjẹ́ lórúkọ Jésù agbára tó sọ ẹ̀rí ọmọ yẹn ní orúkọ Jésù agbára yẹn bàjẹ́ kò yí padà. Àmín Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Wherever you are listening to us from, I'm going to share. We're going to be praying for the people who are looking for the fruit of the womb, and we are going to be using the book of 2 Kings chapter 4. 2 Kings chapter 4. 2 Kings chapter 4. And I'm going to read it from here. He said, one day Elisha went to the town of Shunem. A wealthy woman lived there. Wealthy woman lived there. And she urged him, I'm starting from verse 8. And she urged him to come to her home for a meal. After that, whenever he passes that way, he will stop there for some time for something to eat. Now, verse 9, so she said to her husband, I am sure this man who stopped in from time to time is a holy man of God. Let's build a small room for him on the roof and furnish it with bed, a table and chair and a lamp. Then he will have a place to stay whenever he comes back. Only one day Elisha returned to Shunem, and he went up the upper room to rest. He said to the servant Gehazi, tell the woman of Shunem, I want to speak to her. When she appeared, Elisha said to Gehazi, tell her, we appreciate the kind concern you have shown us. What can we do for you? I am asking you today, what can we do for you? Many of you have placed so many requests that we should pray for you, and the Lord has voiced out, he has said that we should pray for you. Today marks the end of that ordeal in your life in the name of Jesus Christ. The Bible said, no, she replied. No, so what can we do for you? Can we put a good word for you to the king or to the commander of the army? No, she replied, my family takes good care of me. Later, Elisha asked Gehazi, what can we do for her? Gehazi said, she doesn't have a son, and her husband is an old man. Neighbor Aru Kasiliata. Wọ́n wò fún agan ní kò lọ́mọ láyé. Wọ́n ti Bíbélì ti sọ fún wa irú èèyàn tí ẹni yìí jẹ́. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé olówó ni, ọlọ́rọ̀ ni, gbogbo nǹkan ṣe dáadáa fún un. Ṣùgbọ́n kò rántí béèrè ọmọ. Because Bíbélì sọ wípé Elisha gan bí léèrè wípé kí ni ká ṣe fún ẹ? Ó dẹ̀ dá Elisha lóhùn, ó ní kò ẹ̀wù ẹ má worry. I am okay. Wo situation, if you are okay with that situation, there will not be a change. But once you are ready for the Lord, anytime you are ready for the Lord is everly ready. The Lord is everly ready, 100% ready. Let me tell you one thing this evening, my people. You see, God will not be ready tomorrow. Whatever makes God to be God, the Jehovah Raphi, whatever makes him to be ready, God, Jehovah Raphi,
is still the same thing that will make him to be God tomorrow. God will not be more powerful tomorrow than he is today. So it is when you connect. Ohun tí Ọlọ́run kì í ṣe pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ máa lọ wá agbára kún agbára láti yanjú ìṣòro ayé ẹ̀. He is everly ready to solve. It is when you are ready. So I am telling you, brethren, don't just sit down to take note today. The rules appear kata. Don't just sit down to take note. Sit down violently, expectantly, because your baby is coming today. Amen. In the name of Jesus, I say it again. Your own baby is coming today. Amen. In the name of Jesus Christ. Whatever has put you into that condition, ìdí àràdọ́sà, ohun tó jẹ́ kí wọ́n máa pè ẹ́ ní àgàn lọ́jọ́ pípẹ́, èmi pa á ní àṣẹ lórúkọ Jésù, òní ló parí. Lórúkọ Jésù, ó tún jẹ́ orúkọ yẹn mọ́. Wọ́n ní àti fún wa ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Kí ló orúkọ yẹn náà sà? Orúkọ Jésù ni kì í ṣe àgàn. Ó nà àzúkà, àwọn àgàn wọn máa ń rò fún èèyàn ni kán tó lè pe èèyàn ní àgàn, wọ́n ti ronú ẹ̀ ni. Jésù ti wá sáyé, wọ́n dẹ̀ ti fún un ní orúkọ, wọn láti gbé orúkọ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ. Lórúkọ Jésù Kristi, orúkọ Jésù á borí ogun ẹ. Lórúkọ Jésù, orúkọ Jésù á borí ogun ẹ. Wà ní ẹ̀rí. Bàbá kí lẹ ní láti sọ? Ohun tí mo fẹ́ sọ ni pé èèyàn tó máa ń pè ní àgàn, wọ́n máa ń gàn ni. Nítorí pé kò ní nǹkan tó yẹ kán fi tọ́ka sí pé ó ní nǹkan. Àgàn ni ẹni tó ń gàn. Àgàn dẹ̀ pọ̀ oríṣiríṣi sà. Àgàn owó wà. Àgàn ọmọ wà. Tó o bá nìkan tí ẹgbẹ́ ní, àgàn ni ẹ́. Tó o bá ní ọkọ, tó o bá rí ọmọ bí, àgàn ni ẹ́. Tó o bá lọ léèwé, tó o bá ríṣẹ́, àgàn ni ẹ́. Tó o bá níṣẹ́ tí owó yẹn ò tó owó, àgàn ni ẹ́. Ó yan àgàn níbì kan àbí kejì. Ohun tí à ń sọ ni pé àgàn yẹn ní orúkọ Jésù, ọ̀run máa gbọ́ dànù. Bíbélì jẹ́ kí n mọ̀ wípé àgàn kì yóò sí nínú ilé Ọlọ́run. Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà. Níbo ni owó ti kan ti tì yẹ? Iṣẹ́ kan ni. Iṣẹ́ yẹn aṣẹ́ ni. Iṣẹ́ yẹn aru sókè ni. Bíbélì jẹ́ kí n mọ̀ wípé ní ìgbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èkòsùn ní àdìkábọ̀. Gbọ́ àdá oní àgàn, ọ̀tá ló wọlé, ọfà ló mú ọ. Iṣẹ́ lọ ṣe láti ìlú yíyẹn. Wọ́n ti mọ̀ pé inú ẹ̀yìn ọmọ ológun ló bẹ̀rẹ̀. Wọ́n ti mọ̀ wípé ọmọ yẹn tó bá dé, ìgbédìde yẹn bẹ̀rẹ̀. Wọ́n ti mọ̀ wípé tí ọmọ yẹn bá dé, ẹ̀gbọ́n yẹn tán. Ọmọ ní no, ọmọ yóò ní dé. Wọ́n ní àgàn la máa pè é. Ó gbé ẹ̀gbọ́n wálé ayé. Bíbélì jẹ́ kí n mọ̀ wípé gbogbo tí Ọlọ́run dá dáradára ni. Báwo àṣẹ ló jáde sínú ayé rẹ o. Ohun tí a fi ń pè é ní àgàn yẹn, tí wọ́n fi ń gàn ẹ́, ó ti ẹ̀gàn ti pọ̀ ju ohun tí ìyá ọkọ ń ṣe. Wo àwọn ẹ̀gàn tó ń ṣẹlẹ̀ sí ilé ọkọ yẹn. Wo àwọn àbúrò ọkọ bó ṣe ń ṣe sí ẹ. Wo àwọn ẹ̀gbọ́n ọkọ. Kì í ṣe wípé wọn láìkì ẹ, nǹkan kò jáde nù ẹ ni. Èso yẹn ò fara wọn ní. Òun ló fi ń gùn ẹ. Ohun tó ń sọ lójú ẹ lórí ìbọn tó mọ̀ kó tó ń sọ lẹ́yìn ẹ. Àwọn ọmọ ṣẹlẹ̀, àwọn ará ilé ẹ tó máa ń pe ọmọ wọn yẹn. Ó ti sún wọn. Àwọn ọmọ ó ti sún wọn pé lọ bí ọmọ títì ẹ. Ìyàwó nìyẹn, kò sí kankan tó fara hàn nínú ayé ẹ. Ẹ̀gàn ni àgàn tó fi ń pè é yẹn. Ó wá dúró, èlò dúró lọ́sọ̀. Mo darapọ̀ mọ́ ìpè ránṣẹ́. Ibi tí o ti yàgàn yẹn ní orúkọ Jésù, alágbádá ló tú ọ sílẹ̀. Ó ní ẹ lọ síbẹ̀, ó ní ẹ tú sílẹ̀. Ó ní ẹ jẹ́ kí ó máa lọ. Ó sọ sínú ayé rẹ̀. Aṣọ ìwọ náà mọ́lẹ̀. Aṣọ ìwọ náà mọ́ bí kan. A ti sọ inú rẹ̀. Ilé bàbá yẹn ló ti sọ inú rẹ̀. Ilé ìyá yẹn lọ ti so inú mọ́lẹ̀. Èmi wá lọ síbẹ̀ báyìí. A fò lọ síbẹ̀ lórúkọ Bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mọ́. Ó yá gba ìtúsílẹ̀. So shall it be in Jesus' name. Amen. Brethren, this night is a fire for change in your life. Some things will change, some things will drop off. If you look at that verse that we are reading, that's the 2 King chapter 4. 2 King chapter 4. From verse 8. I'm going to read it again. He said, call her back again.
Elisha told him, when the woman returned, Elisha said to her as she stood in the doorway, next year at this time, you will be holding your son in your hand. Mo pa ní àṣẹ, ó rí ọmọ bí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti fún ẹ lórúkọ. In fact, ibi tí ọ̀rọ̀ ẹ tiẹ̀ lédè, mo ti ń rí ìyá ọkọ rẹ, ó ti ń sọ pé wò ọmọ mi wá lọ mú ọmọ kan wà ní ìkúlé ilé wa, ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ọmọ gidi ni. Wọ́n ti ń advice ọkọ ẹ, wọ́n ti ń rò pé kó mú ìyàwó mi wá. Gbọ́ lórúkọ Jésù, Olúwa máa dá ẹ lóhùn. Ó dẹ̀ rá mi yẹn ṣe o. Mo ní Olúwa máa dá ẹ lóhùn. Bíbélì sọ wípé Elisha dáhùn, ó wá pe woman yẹn, ó ní woman yẹn dúró lẹ́nu ọ̀nà. Wòlíì yẹn jókòó, ó ní màmá ẹgbọ́n nǹkan tá à ń sọ fún yín o, gẹ́gẹ́ bí èmi àti ìránṣẹ́ Ọlọ́run bí a ti ń sọ nísìnyí, òní ni 16th of April. By this time next year, if we be men of God, I decree into your life, ọmọ tó wá yẹn, ọmọ ológo yẹn, ó yẹ kó tẹ̀ ẹ́ lọ́wọ́, ọ̀run gbélé ẹ lọ́wọ́, lórúkọ Jésù, ọ̀run gbélé ẹ lọ́wọ́. Màmá yìí ẹsẹ̀ ẹ̀dẹ́ ẹ̀ ṣe sáré gbàdúrà yìí. Mo fẹ́ kí ẹ fi ẹnu ara yín kẹ́ fi gbàdúrà, because wọ́n ní ẹnu ara ẹni la fi kọ́ méje, àpèmọ́ra ẹni ládẹ́ ń pe tèmi dire. Mo pa ní mo fẹ́ kí ẹ gbàdúrà ẹ máa pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Olúwa, kí ló ṣe mí níkùn, kí ló ṣe mí ní àgọ́ ara tí ò gbọmọ dúró, kí ló ṣẹlẹ̀ sí mi tí ò gbọmọ dúró? Ọwọ́ wo ló ń dá ọmọ mi padà? Ọwọ́ wo ló ń yí ọmọ mi dànù? Ọwọ́ wo ló ń dá nǹkan mi nù? Lórúkọ Jésù, ọwọ́ yẹn ó yá gbẹ, ó yẹ pé Jésù ẹ̀ sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀bẹ̀ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa, ọwọ́ wo ló ń dá ọmọ mi dúró? Ọwọ́ mi àràdá kàtà yagalagada, ọfà wo ló bà mí tí inú mi ò gbọmọ dúró? Inú mi tí ò gbọmọ dúró, ó yá bẹ̀rẹ̀ sí ní gbọmọ dúró, ó yá gbọmọ dúró. Ọwọ́ wo ló dá nǹkan mọ́ mi, ló bà nǹkan jẹ́ mọ́ mi lára? Lórúkọ Jésù, Olúwa o, nìgádà bàdàbàdàbàdàbàdà. Ọwọ́ wo ló ń darí ọmọ mi sígbò? Ọwọ́ mi ló jẹ́ kí n máa tọ̀ wọ́n. Lórúkọ Jésù, àgọ́ ara mi gba iná Ọlọ́run sára. Lórúkọ Jésù, ikùn mi gbọmọ dúró. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Wàá máa pe àwọn àdúrà kan fún ẹ. Wàá máa sọ fún Olúwa, ta ló wà ní ẹ̀yìn mi? Ta ló yí ọmọ dànù mọ́ mi lára? Kí ló ṣe mí? Ta ló wà nídìí ọ̀rọ̀ ayé mi? Wàá máa pe Jésù lẹ̀. Màmá, ẹ̀rù tẹ́ máa sọ fún Olúwa nìyí. Olúwa, ta ló wà nídìí ọ̀rọ̀ mi? Ta ni ò jẹ́ kí, ta ló dúró tì mí lẹ́yìn tó sọ pé mi ò ní rọ́mọ bísẹ̀, tó ní àfi tóun bá dòkú kó Olúwa lùpà. Áńgẹ́lì ẹ̀ǹjẹ̀ Michael láti òde ọ̀run pẹ̀lú idà rẹ̀ lọ́wọ́, ó yá lùpà. Ta ni ò fẹ́ kí n gbọ́mọ? Ta ni ò fẹ́ kí n rọ́mọ bí? Ta ló fẹ́ sọ mí di àgàn? Ta ni ò fẹ́ kí n fọmọ sílẹ̀ láyé lọ? Olúwa lùpà. Ẹ pé Jésù, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run o, ta ló dúró? Ta agbára wo ló ní mi ò ní fọmọ sílẹ̀ láyé lọ? Agbára wo ló sọ wípé a ò kọ ọmọ mọ́ mi? Lórúkọ Jésù, Olúwa bà agbára yẹn jẹ́, Olúwa bà agbára yẹn jẹ́, Olúwa bà agbára yẹn jẹ́, Ọlọ́run bà agbára yẹn jẹ́. Lórúkọ Jésù, Olúwa bà agbára yẹn jẹ́. Nàtàkàyà bàdàbàdàbà, Ọlọ́run ní kètèdébè, ìprádà sàkàtà, Jehovah Rofai, ó yá wọlé wá, ó yá wọlé wá. Jésù Olúwa wa. Ẹ máa pe Jésù ní ẹ̀kẹta. Olúwa, àlejò ayọ̀ tó máa mú ẹ̀rín sí mi lẹ́nu. Wọ́n sọ wípé àlejò ayọ̀ náà ni àlejò ayọ̀ máa ń wọlé ni sà. Ìgbà tí wọ́n sọ ti màmá Sarah fún wa, àlejò náà ni màmá yẹn gbà. Àbí bẹ́ẹ̀ kọ́? Eléyìí nǹkan aya Manuel kílò náà gbà. Kílò orúkọ àlejò náà kọ́ ni Zachariah àti Elizabeth. Àlejò wọ́n gba àlejò kan ni. Màmá yẹn máa pe Jésù àlejò ayọ̀, àlejò ire tó máa fi ẹ̀rín sẹ́mi náà lẹ́nu, tèmi náà fi máa rí ẹ̀rí mi gbẹ́jọ́. Olúwa jẹ́ ó dẹ́sẹ̀ wọlé mi. Ẹ pe Jésù, ẹ sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ Ọlọ́run ayọ̀, Ọlọ́run
ọlọ́run àlejò ayọ̀ ó yá wọlé wá èdèdè bàràdà àlejò ayọ̀ tó máa jẹ́ kí n rẹ́rìn lórúkọ Jésù ó yá wọlé tọ̀ mí ó yá wọlé tọ̀ mí ó yá wọlé tọ̀ mí àlejò ayọ̀ tó máa sọ mí lọ́mọ láyé lóòdà nàbànàbà tí mi ò fi ní yíkú gẹ́gẹ́ bí àgàn lórúkọ Jésù ó yá jọ wọlé wá àlejò ayọ̀ àlejò ayọ̀ àlejò ayọ̀ àlejò eré ó yá wọlé ó yá wọlé ó délé bàrúsà ó yá wọlé wá ó yá wọlé Jésù Olúwa wa Jésù Olúwa wa a máa gbàdúrà nínú ìwé yẹn náà ni àwa ń sọ in case tá bá rí àwọn tó wà bíbá yìí tó ní ọmọ already tí wọ́n ń wò wípé prayer point ò ní òun jẹ́ títí wa tẹ́ bá wo testimony yẹn bó ṣe ń bọ̀ láyé ìgbà tí wọ́n ti rí ọmọ no my Lord she cried oh man of God don't deceive me and get my hopes up like that but sure enough the woman soon became pregnant. And at that time, the following year, she had a son. I decree into your life, you will have your son next year. In the name of Jesus Christ. Ṣùgbọ́n agbára kan wà sá, wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń ṣẹ́ ẹ̀rí ni. Wọ́n máa ń ba orin ayọ̀ yẹn. Wọ́n máa ń bàjẹ́. Àwọn agbára kan wà tó máa ń ṣe iṣẹ́ ibi fún yàn. Wọ́n máa ń téèyàn bá ti ń ní ẹ̀rí tẹ́lẹ̀ tó bá ti ń jó wọ́n dẹ̀ lọ ka ìlú tó fi ń jó yẹn. Ó nìyí. Wọ́n wá sọ fún wa wípé one day when our child was older, he went up to help his father who was working with the harvester. Suddenly he cried out, my head hurt, my head hurt. His father said to one of the servants, carry him home to his mother. So the servant took him home and his mother held him on the lap. But around noon time he died. Wòlíì pàṣẹ wípé by this time next year obìnrin yẹn máa rí ọmọ gbẹ́jọ́. Ohun tí wòlíì sọ nìyẹn. Ṣùgbọ́n àwọn agbára kan wá wọ́n ṣe kí ni wọ́n fẹ́ ba ẹ̀rí yẹn jẹ́. Mo pa ní àṣẹ lórúkọ Jésù tí èsì ayọ̀ yìí bá dé tán agbára tí ba ẹ̀rí jẹ́ kò ní wọlé tó ẹ̀ wá. Tí o bá tọ́mọ ẹ̀ tó ń retí yẹn tó bá ti dé lórúkọ Jésù agbára tí ba ẹ̀rí jẹ́. Wọ́n máa sọ wípé mo máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan wọ́n á ní wọ́n ti pé wọ́n á máa ṣe némi ọmọ lọ́wọ́ ní ọjọ́ kẹjọ. Wọ́n lọ́mọ yẹn before you know it the child will die. Wọ́n ló padà wọ́n pe àwọn ọmọ kan wà wọ́n pè ní dúró jayé. Tẹ́ bá wo àwọn tó ń pè ní dúró jayé àwọn wo ló tún pé kí lórúkọ àwọn òbí tó tún máa ń kún wọn kò kú mọ́ àwọn orúkọ kan tó fọ́nì bẹ́ẹ̀ yẹn òun ni àwọn èèyàn máa ń jẹ́. Ṣùgbọ́n mo pa ní àṣẹ lórúkọ Jésù ìwọ tiẹ̀ ẹ̀rí tiẹ̀ kò ní bàjẹ́ àní ẹ̀rí ẹ̀ kò ní bàjẹ́ ẹ̀rí ayé ẹ̀ kò ní bàjẹ́. Bàbá ẹ tún sọ ọ̀rọ̀ àṣẹ sáwọn èèyàn yìí. Àṣẹjáde ọ̀rọ̀ tẹ̀lé. Edozeke Runa. Ìránṣẹ́ yẹn sọ fún Elisha ó ní ibi tí a wà yẹn kéré fún wa. Ó ní ẹ jẹ́ ká lọ kí a lọ wá nǹkan kí a lè fi ṣe bíi láti pọ̀. Nítorí pé ibi tó ń wà yẹn kò sí àyè fún àwọn nìkan ló gbà. Kò gba èrò púpọ̀, kò sí àyè fún wọn láti gba ọmọ. Kò sí àyè fún wọn láti gba ọmọ. Wọn ò lè mú èèyàn míì wá join wọn. Ibẹ̀ yẹn la sé wọn mọ́. But ìgbà tójú wọn lọ pé kò máa sí ọmọ fún wa bàbá. Kò sí ẹni tó ń ṣẹlẹ̀ kẹta, kò sí àwọn èèyàn tó ń wá kí wa. Nítorí pé kò sí ayọ̀ ni. Ó ní ẹ jẹ́ kí a lọ, ẹ jẹ́ ká jáde lọ. Wọ́n lọ jáde ibi tẹ́ ń lọ lélẹ́yìí o. Ìgbà tó ń débi tó lọ tó ti mú nǹkan wá. Iṣẹ́ yẹn ti ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ọmọ yẹn ti fẹ́ máa dúró díẹ̀díẹ̀. Wọ́n ti ní nǹkan tí obìnrin àti ọkùnrin máa ń ní. Wọ́n ti ń ní papọ̀. Ọmọ yẹn ti ń dúró bọ̀ suddenly that thing happen. Ó jábọ́, kíní yẹn jábọ́. Báwo ló ṣe máa ń jábọ́ lára ìwọ náà? Kò ṣe pé kíní yòó ń dúró. Bọ̀ tó máa ń débì kan tó yẹ ti máa ń jábọ́ ni. Bíbélì jẹ́ kí n mọ̀ pé ìránṣẹ́ yẹn pariwo ní ṣe la yà àwọn gbé. Ibo ni wọ́n náà mọ̀ kó máa ń jábọ́ sí. Oṣù wo ló rò pé kíní yẹn máa ń jábọ́? Kíní yẹn náà máa ń dúró bóyá oṣù kan oṣù méjì. Bọ̀ tó bá ti gbẹ́nu lẹ́kẹta ó máa ń jábọ́ ni. Iṣẹ́ yẹn máa ń ṣẹlẹ̀ ni. Ọmọ àwọn alákan
sí ẹ lójú oorun ni ọmọ ẹrọ àlákọ láti lè bàbá yín ni ọmọ ṣiṣẹ́ yẹn ni níbi tó ti lọ́kọ níṣẹ́ ẹ̀ máa ń wà pé onítorí pé wòlíì tẹ̀lé wọn lọ́jọ́ yẹn wòlíì yẹn ni wọ́n náà ti rí lẹ́ni o àṣẹ ti jáde wòlíì yẹn ní ibo ló bọ́ sí ibo lóyún yẹn tún jábọ́ sí láyé èdè dàrú jábọ́ mọ́ eléyìí ò ní lọ ọmọ ológo lélẹ́yìí kò ní jábọ́ eléyìí ò ní jábọ́ nǹkan tí wòlíì yẹn sọ eléyìí wòlíì yẹn ju àáké ó ní ẹjú àkójú igi síbi tí ó jábọ́ sí ó dẹ̀ gbé jáde ẹ̀rí ẹ̀ la gbé jáde yẹn mo fà ní àṣẹ nítorí pé igi lásán ó gbé orí àáké jáde ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé ó tẹ ẹlúbọ ìjọ̀dún àgùntàn mo kúrò lásán mo dá ìgbẹ̀mí pọ̀ mo pẹ́ pẹ̀lú àwọn tí ò dá nǹkan kan mọ́ ọlọ́run gbogbo ẹ̀rí ẹ̀ yẹn ọmọ yẹn ní orúkọ Jésù ó fi ara hàn ohun tó máa ń jábọ́ lójijì yẹn lórúkọ Jésù kò tún jábọ́ mọ́ kò tún jábọ́ mọ́ kò tún jábọ́ mọ́ so shall it be in Jesus. àmín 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 lórúkọ Jésù. gbọ́ wọ́n ti sọ ọ̀rọ̀ kan wọ́n ní tí èèyàn bá máa ṣe nǹkan kan ó máa pàdé wòlíì ni àwa tá a dúró níwájú ẹ̀ yìí mo wá sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú lóòótọ́ mo pa á ní àṣẹ ohun tó ṣẹlẹ̀ sí àgọ́ ara ẹ̀ yẹn tó máa sọ wípé tó bá ti di oṣù kẹta wọ́n máa wá òwú àtàbẹ́rẹ́ mo ti gbọ́ àwọn kan obìnrin kan pè mí ní about how many months ago ó ń pè mí ó ń bá mi sọ wọ́n á ní kó máa fi kinní kan oríṣiríṣi ìjẹkújẹ náà wọ́n ní kó máa jẹ ẹ̀pà láì bó èpo ẹ̀ wọ́n ti ní kó máa kó sí nǹkan tí kò tí ì jẹ gbọ́ o èmi sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú lónìí o lórúkọ Jésù ohun tó ṣẹlẹ̀ sí àgọ́ ara ẹ̀ yẹn tí kò lè accommodate ọmọ lórúkọ Jésù ọ̀run rí bíà ọ̀run rí bíà ọ̀run rí bíà àníwá ní ẹ̀rí dandan ni kò lẹ́rìí ó pa ní àṣẹ lórúkọ bàbá àtọmọ àti ẹ̀mí mímọ́ wọn ò sọ fún wa wípé Màríà bá obìnrin ó ní ọkùnrin ó bá ọkùnrin sùn kó tó di pé ó lọ́mọ màmá lórúkọ Jésù ohun tó ṣẹlẹ̀ tó ti ń ka ọdún kìíní ó ti ń ka ọdún kejì ó ti ń ka ìkẹta ó dẹ̀ ní ẹ̀rí lọ́wọ́ lórúkọ Jésù kí ni àwa jẹ́ tó o bá ní ẹ̀rí àwa máa ń gbé ẹ̀rí sọ̀kalẹ̀ fún yàn ni lórúkọ Jésù ohun tó ti ń ka ọdún kìíní ọdún kejì kẹta kẹrin tí kò sí ẹ̀rí fún ẹ lórúkọ Jésù ó yá gba ẹ̀rí ẹ ó yá gba ẹ̀rí ẹ níbi kíbi tó bá dé lórúkọ Jésù wọn bẹ yọ lórúkọ Jésù ibi tó ti pè é lágàn rí lánàá lórúkọ Jésù Kristi wọn bẹ yọ lónìí lórúkọ Jésù láti sìn lọ wà á ní ẹ̀rí tó péye ayé ò ní wà bákan náà mọ́ wà á jẹ́rìí o wà á jẹ́rìí o wà á gba tẹlifóònù ayọ̀ ẹ wà á gba tẹlifóònù kọ̀ láyọ̀ ẹ ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ Jésù Olúwa wa màmá ẹ get to me. I want you to get water wherever you are. The power of God will enter into that water. Ezupra de sakata ya baladosha. Negedegedegedegedegedegedegedegede bosha. Regedegede, can we get just boss in tongue right now? Nepalia zakrode dikala basha. Neskotila brada. Ragadaga lagadaga lagada basha. Nebrata lagado zalabada ragada. Rekete zabalabada badaba. Nekose pregete lebrada galabada. Ikata lagada. Gadagalabada, Recose Lepradesiza, Ipada Balosa, Nekeskote Librade Kete Librada, Isoklekete Zegele, Rekada Bazabalabada, Jesu Oluawa, hear me. Hear me and hear God. I decree into that water in your hand. Omi yẹ kó para omi yẹ kó parada kó di ẹ̀jẹ̀ Jésù. See, let me tell you something. The prophecy you don't believe never get fulfilled in your life. Any prophet you mock makes you a mockery. If you mock the prophecy of my mouth, you become a mockery. People will mock you around. But I decree into your life, because you believe in me and you have connected to this service, I decree in the name of Jesus Christ, agbára tó wọnú Maria
láì bá ọkùnrin lò tó dẹ̀ fi rí ọmọ yẹn bí lórúkọ Jésù Kristi. Ìwọ ti márì, ó ti ṣe gbogbo ẹ̀tọ́ ẹ̀, ó dẹ̀ wá tí ní agbára yẹn lórúkọ Jésù kó wọnú ẹ̀ lọ. Agbára kó wọnú ẹ̀ lọ. Iṣẹ́ tó máa ṣẹlẹ̀ láàrin ìsìn sí oṣù mẹ́ta, ẹ̀rí ẹ̀yẹn kó wọlé wá. Permanent ẹ̀rí lórúkọ Jésù kó wọlé tó ẹ̀ wá. Kì í ṣe ẹ̀rí kùdìẹ̀kùdìẹ̀, kì í ṣe ẹ̀rí tó kàn máa fún ẹ ní starter tí ò ní ní finishing. Lórúkọ Jésù ẹ̀rí ẹ̀ kó wọlé wá fún ẹ. Omi ọwọ́ ẹ̀ kó di ẹ̀jẹ̀ Jésù. Omi ọwọ́ ẹ̀ kó di ẹ̀jẹ̀ Jésù. Omi ọwọ́ ẹ̀ kó di ẹ̀jẹ̀ Jésù. Kó rí àmì, kó rí àmì, kó rí àmì. Ohun tó máa ń ṣẹlẹ̀ láàrin òru nígbà tó bá sùn, tó máa ń ní àwọn àlá kan, àwọn àlá tó máa ń lá yẹn máa ń le gan. Mo fẹ́ advice yín, ibikíbi tẹ́ ẹ máa gbọ́ mi o, advice lélẹ́yìí o, ẹ̀yin ọkọ àti ìyàwó tẹ́ bá ń gbọ́ mi anywhere you are listening to me from. Tó bá ti fẹ́ bá ìyàwó ẹ ní àjọṣepọ̀, rí dájú wípé ẹ máa change position yín. Yes, àṣẹ wòlíì ni. Ẹ máa change position. Tó bá yẹ pé ẹ máa ń kọrí báyìí tẹ́lẹ̀, ẹ change ẹ̀ torí àwọn agbára kan. Tó bá ìgbà míì ẹ má ṣe ní orí bed, nítorí wípé wòlíì kan sọ̀rọ̀ kan gbà kan, ó ní àwọn gbàdúrà fún arábìnrin kan pé Olúwa wá sọ fún wọn wípé abẹ́ bẹ́ẹ̀dì ibi tán ti ń bá lájọṣepọ̀ wọ́n ti gbé igbá síbẹ̀. Sá ṣé nǹkan tí mò ń sọ yé yín sá? Abẹ́ bẹ́ẹ̀dì ibi tọ́kọ ti ń bá ní àjọṣepọ̀ wọ́n ti gbé igbá síbẹ̀. Bọ́n ṣe ń bá sùn tó tí ọkọ bá ti fẹ́ damira inú gbá ló ń dà sí. Àlàtúnṣe àtà èdègédèrè àtà. Advice rèé o, kó ìgbà mi ẹ ṣe nílẹ̀ lẹ̀ kò ní òyìn kò túmọ̀ sí wípé ẹ wà kánà. Ẹ jẹ́ ẹ máa wà ní ojúfò ńgbà míì, because a lot of times people send us messages and then we read them. Somebody was sharing with me how many months ago, mo sọ fún yín náà wòlíì tó ní mo ní ó lóun ti bí ọmọ méjì, ó ti bí ọmọ méjì ọmọ méjèèjì dẹ̀ kú, ìkíní kú lọ́dún kìíní, ìkejì kú lọ́dún tó tẹ̀lé. Kí ló dé? Ọfà ni, ọfà tó bẹ̀ lára tí ò jẹ́ kọ́ ọmọ yẹn, tí ò jẹ́ kó rí ọmọ gbẹjọ́. Lórúkọ Jésù ọfà yẹn kó jáde, ọfà yẹn kó jáde. Olúwa kó repair gbogbo ara yẹn kó wà ní pípé, àgọ́ ara yẹn kó wà ní pípé. Wàá jẹ́rìí pé o wo program yìí o, wàá jẹ́rìí pé o gbọ́ program yìí, ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, lábẹ́ ẹ̀kọ́ àṣẹ sí ká close. Kí n tó fi àṣẹ sí, advice náà leléyìí o. Kò ń ṣe pé ìdádúró ò ní sí, ìdádúró máa wà. Ìdádúró yẹn wà, ìdádúró yẹn ló là kọjá. Jẹ́ ká wo ìgbé ayé Anna náà rí ìdádúró, oríṣiríṣi ẹ̀gàn bá, àmọ́ ọjọ́ kan ó pinnu. Ìpinnu tó pinnu kò pinnu lọ́lé babaláwo, kò pinnu lọ́lé oníṣègùn o, kò pinnu lọ́lé aláàfáà o. Ó ní mò ń lọ sí Ṣílò lọ́dún yìí. Ṣílò ló máa ń lọ wò ó. Ìwọ náà gbọ́ eléyìí, àwọn èèyàn ti ń wá lóríṣiríṣi, kò lè ṣe fún ẹbí tó ń lọ yẹn, kò lè mú ẹ̀rí jáde. Jẹ́ ká mú ẹ lọ́lé bàbá Yẹ̀mí wò. Ọmọ mi tó ń rí yẹn, Abídèmí yẹn, ibẹ̀ ló ti fún mi. Ojú ọmọ náà pọ́n èmi náà, àmọ́ bàbá yẹn, bàbá èjì, wọ́n pè ní Fádèyí olóró, wọ́n pè ní bàbá kan wà bẹ́ẹ̀ yẹn, Ẹgbẹ̀jì yẹn wà bẹ́ẹ̀, ó máa fún ẹ ní ọmọ. Èṣù ó fún yàn ní nǹkan kó má fi gba nǹkan lọ́wọ́ èèyàn. Ó lè fún ẹ lẹ́ni kó má fún ní nǹkan kan lẹ́ni kó tó máa gba nǹkan lọ́la. Ó sì máa padà gbá sá. Ó máa gbá lọ́la. Ewé máa ń sun kó ní last ni. Ó máa fún ẹ ní nǹkan yẹn kó máa fi gba 12 lọ́wọ́ ẹ. Ẹ̀kan tí mò ń sọ ni pé wọ́n máa wá o, kì í ṣe pé wọ́n ní wá. Ìdádúró yẹn náà máa wá bó ṣe ń là kọjá ń sìn, but ọ̀nà kan ni kò mọ̀. Ó ní a ti fún wa ní orúkọ tó ju gbogbo ní orúkọ Jésù. Ó ní ọ̀nà kan ni a dẹ̀ fún wa. Ó ní Jesus is the way.
is the way, the truth and the life. Ó ní nǹkan méjì ju Ọlọ́run lọ nítorí wípé Hánà ò ṣe iyèméjì ó lọ lọ́jọ́ yẹn bó ṣe lọ Ṣílò ó ní èmi ò ní padà sílé ó tún ní ìpinnu ẹlẹ́kejì nìyẹn jọ ìwọ náà ní ìpinnu pẹ̀lú ìgbàgbọ́ tó ń gbé kiri ìwọ náà ní ìpinnu pé inú yìí ó gbọ́dọ̀ gbé ọmọ jó ó gbọ́dọ̀ gbé ọmọ jó sẹ́ Hánà ní ìpinnu ó kúnlẹ̀ débi pé wòlíì Ọlọ́run ní ó ti mú ọtí yó ó ní bàbá mi ìmọ̀ tí yó ẹ̀gbọ́n ti pọ̀ jù mí nǹkan ń ṣe mí ni nǹkan ń dùn mí lágbára kò lọ́bì kankan ó dẹ̀ ní ìpinnu ó tún gbé ìgbésẹ̀ ọ̀rọ̀ tá a sọ lánàá àwọn nìkan náà ló tún jáde lẹ́nu ó ní ìpinnu ó nígbàgbọ́ ó gbé ìgbésẹ̀ ó wá sọ fún Ọlọ́run ó ní bàbá mi ó sọ fún Ọlọ́run sọ níbo ni kì í ṣe ilé babaláwo kì í ṣe ṣúáyò kì í ṣe ìgbàlẹ̀ orí òkè ló lọ ó ní Ṣílò ibi tí wọ́n ti ń gbọ́ àdúrà ibo náà ní Ṣílò ti tiẹ̀ owó náà ní Ṣílò ti tiẹ̀ ibi àdúrà ni ekún ẹ̀ náà ní Ṣílò ẹ̀ kúnlẹ̀ kó bọ́lọ́run sọ̀rọ̀ àṣẹ ti jáde ó ní ọ̀nà méjì o ju ọ̀nà Ọlọ́run ó ló máa fún ẹ lọ́mọ yẹn ó ló máa fún ẹ lọ́mọ ayọ̀ yẹn ó fẹ́ kó lọlé babaláwo ni kí wọ́n gbélé ẹ lọ́wọ́ ọmọ yẹn ń bọ̀ ó ní bẹ́ẹ̀ kún pẹ́ẹ́dálẹ́ ayọ̀ ń bọ̀ ọmọ yẹn ti dé tó má ṣiyèméjì o ọmọ yẹn ti dé o má lọlé babaláwo má ṣiyèméjì o má lọ síbòmí o má mú ewé o ẹ̀wọ̀n eléyìí o lọ́sẹ̀ ìlọ́fiwẹ̀ Ọlọ́run ni o Ọlọ́run ni sà Ọlọ́run ni o Ọlọ́run ni o Ọlọ́run ni o Ọlọ́run nìkan sà ǹjẹ́ àṣẹ Elédùmarè ó díràdà sókè àṣẹ Ọlọ́run Elédùmarè lórúkọ àkátàlì máa negede kò ìdósí pẹ̀lẹ́ bí àpáta ayérayé ilẹ̀ mìíràn yan òru ní àṣà Bíbélì sọ wípé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀ nítorí tí ó fi ìdí ilẹ̀ sọlẹ̀ lórí òkun ó sì gbé kalẹ̀ lórí ìṣàn omi ó ní ta ni yóò gun orí òkè Ọlọ́run lọ tàbí ta ló di onímọ̀ rẹ̀ ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí àwọn tó sì búra ìtàn ó ní yóò rí ìbùkún ìgbà ó ní yóò rí ọmọ yìí gbà ní ọwọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀ èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀ ó ti ṣe àfẹ́rí Ọlọ́run rẹ̀ tí ń ṣe àfẹ́rí ojú rẹ̀ Ọlọ́run Jákọ́bù Ọlọ́run ìpè àwọn tó ń wò yìí ó ní ẹ gbé orí sókè ẹ̀yin inú mi ẹ gbé orí sókè ẹ gbọ́ àṣẹ Elédùmarè ó yá gbé orí sókè ó yá ṣí fún ìbejì ó yá ṣí fún ìbẹta ó yá ṣí fún ìbẹ̀rẹ̀ ó yá ṣí fún ọmọ bíi Èlíṣà ó yá ṣí fún ọmọ bíi Sámúẹ́lì kí ẹ gbórí sọ ẹ̀yin ẹ̀nà ó ní kí àjùmọ̀ gbé sókè yẹn ayáyé kí àwọn ọmọ yẹn wọlé wá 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 ó ní ẹ gbórí sókè lẹ́kọ̀ọ́ sí ó ní ẹ̀yin inú mi nítorí pé ìbejì fẹ́ wọlé nítorí pé ìbẹ̀ta fẹ́ wọlé nítorí pé àṣẹ Elédùmarè ti dé ó ní ta ni ogun wáyé ó tún bá gbónú gbé ta ló ń sọ̀rọ̀ yìí ikùn ẹyẹ ló ń sọ̀rọ̀ jáde pé ta ló ń sọ̀rọ̀ yìí mi ò fẹ́ ṣì ọmọ yẹn omi ìfẹ́ jẹ́ kó wọlé àwọn àtúnlás àṣẹ jáde o ó ní inú yẹn ṣí nítorí pé àwọn ọmọ yẹn wọlé wá àwọn ọmọ yẹn dé ayọ̀ ẹ bẹ̀rẹ̀ ògùn yẹn fara wọn àwọn ọmọ yẹn ṣe rere ọmọ yẹn wàá fojú rí wọn ẹ̀gbọ́n yẹn parí ògùn yẹn fara wọn ìrànlọ́wọ́ yẹn dé wàá yọ ẹ̀rí ẹ̀yẹ wàá pè wá fún ẹ̀rí ẹ̀yẹ wàá ní ẹja lọ wàá ní ẹ máa bọ̀ bàbá mo fẹ́ gbé yín lọ sí Canada mo fẹ́ gbé yín lọ Dubai ẹ̀rí yẹn ti jáde mo gbọ́ program ọjọ́ kejì yẹn ilé ayé mi yí padà ẹ̀rí yẹn mo fẹ́ gbọ́ ẹ̀rí yẹn la fẹ́ gbọ́ kò dẹ̀ yí padà Jésù Olúwa wa tí kì í kùnà àmín ní orúkọ Jésù. Praise the Lord. Hallelujah. gbọ́ eléyìí tí mo fẹ́ ta fẹ́ parí ẹ̀ lélẹ̀ ìwọ tí wọ́n ti dókítà ti fún ní wọ́n ti fún ẹ ní àwọn excuses kan wọ́n ti ní reason tó fi ní rọmọ bí lélẹ̀ dókítà ti fún ẹ ní map ó ti show ẹ ó ti sọ pé eléyìí yẹ kó ṣí kò ṣí ó yẹ kí lè tì kò tì ó ti fún ẹ ní reason wọ́n ti fún ẹ ní so many reason ìwọ náà dẹ̀ ti kó jẹ ó ti gbà á pé o ò lè lọ́mọ láyé àwa dúró gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú lórúkọ Jésù á bá rìpọ́ọ̀tù dókítà yẹn jẹ́ lórúkọ Jésù wọ́n ti ríran sí ìwọ wọ́n ní fibroid ló ní wọ́n lò ó ní ọmọ kì í sọmọ nínú ẹ kò sọmọ kankan nínú ẹ
mo pa ní àṣẹ àwọn tó rí fibroid lórúkọ Jésù wọ́n á padà rí fibroid. Àmín Jésù. Lórúkọ àwọn tó rí fibroid yẹn wọ́n á padà rí fibroid. Àmín Jésù. Lórúkọ Jésù mo convert fibroid sí fibroid nínú ayé ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Àmín Jésù. Lórúkọ Jésù Kristi ẹni tó ṣẹ̀ tó lóun ò ní gbọ́ lórúkọ Jésù kó fayé lẹ̀ lọ. Àmín Jésù. Ẹni tó ṣẹ̀ tó lóun ò ní jẹ́ kó rí ọmọ gbẹ́jọ́ lórúkọ Jésù kó fayé lẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ Àmín Jésù. ó ti ṣe Àmín bẹ́ẹ̀. Jésù. Wò ó Bíbélì sọ wípé Jésù lọ síbi ibojì Lásárù nígbà tó débẹ̀ àwọn nǹkan kan ni mo fẹ́ pe àkíyèsí ẹ sí. Bàbá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wọ́n ní kó má wá ọmọ lọ sí kí lorúkọ ẹ̀ ilé babaláwo ọ̀dọ̀ Ọlọ́run ni kó wá ọmọ tiẹ̀ lọ. Alákọ̀ọ́kọ́ ni pé o gbọ́dọ̀ ní ìgbàgbọ́. Gbogbo àdúrà tá a gbà yìí Ọlọ́run á jẹ́ kó ṣe mọ́ ẹ lára o, ṣùgbọ́n o nílò ìgbàgbọ́. Bíbélì sọ pé Jésù dá ó ní pé tí ìwọ bá gbàgbọ́ ìwọ ò rí ògo Ọlọ́run. Ọmọ rẹ náà ògo ni. Bẹ́ẹ̀ni tí ìwọ bá gbàgbọ́ wàá rí ògo Ọlọ́run. Please, anytime the Lord do it for you, make sure you get back to us so that we can thank God on your behalf too. We can thank God on your behalf. God will help you in Jesus' name. You have received your testimony. Go and enjoy it. Thank you very much. God bless you. Thank you, man of God. God bless you, sir. God bless you, sir. I really appreciate you. Yeah. Please continue to pray for us as the Lord will continue to lead us to tackle some of life issues. I pray that next time we call for your prayers like this, you will be available for us. And also you need to join our platform, the Abnormal but Normal Vision. You need to join it. The Lord is giving us so many testimonies every time. We have different testimonies. Baba, de pe phone number yín yẹn fún wọn. Phone number tẹ́ máa fi join Abnormal ni. Abnormal yẹn. 090. 090. 090 33 33 251 251 338. 338. 090. Òun ló ń lọ ní screen yín yẹn. 090 33 33 251 251 338. 338. Títèmi dẹ̀ ní 081 127 15840. 081 127 15840. The Lord will help you. Amen. It will be your guide. You are protected in Jesus' Amen. name. Your business is open up in the name of Jesus Christ. Thank you very much for watching. God bless you. We love you.